You cannot get to God unless you walk in way of purity. He wants you to be holy. Seek God, fear God, and love God. What God does is what man can never do. For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God unto salvation to everyone that believeth. You have found grace with God. He must have done something right. He added value to his life. Ta ló lè bi Ọlọ́run pé kí ló dé tó ṣe iṣẹ́ bẹ́ẹ̀? Kò sẹ́ni náà. Ìdí nìyẹn tí Isaiah fi sọ ní 55 verse 8 pé my ways, my thoughts are not your thoughts. Ó ní èrò tèmi kì í ṣe bí tiyín, ọ̀nà mi kò dẹ̀ ń ṣe bí ọ̀nà tiyín. Tó èèyàn bá ro ìrìn àjò Ọlọ́run tàbí ọ̀rọ̀ Ọlọ́run bọ́lọ́run ọ̀run ṣe rí, ó ṣeé ṣe kéèyàn dẹ́ṣẹ̀ ìkúgú. They call it presumptuous sin. Kó sọ pé ọ̀nà Ọlọ́run yìí máa ń takora. Wọ́n lòun ló rọ̀jò sórí ìrèké, ó tún rọ̀ sórí ewúro. Tó bá wù ú, á ṣe kan tútù. Àti pé wọ́n láláàánú ni. Exodus 34:6-7. Ẹ wo oore bó ṣe pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Aláàánú, olóore ọ̀fẹ́, onípamọ́ra, ẹni tí ó pọ̀ ní oore àti òtítọ́. Ó máa ń pa àánú mọ́ fún ẹgbẹgbẹ̀rún ènìyàn. Tó o bá ṣẹ̀, ó ṣetán láti dáríjì ẹ́. Ó ń dárí àìṣedéédé àti ìrékọjá àti ẹ̀ṣẹ̀ jìnnì. Ní tòótọ́, tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láì jìyà. Ohun tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì jìyà lónìí nìyẹn. Tó bá ṣe tí ò dá ní oore ọ̀fẹ́ gbé. Tó bá jalè ń biṣẹ́, a ní ṣe bí mo ti dáadáa mẹ́wàá nú ẹ̀. Èmi ò mọ bí stọ́ọ̀ tọ́lọ́run ti ń ṣe shopping tó ti lọ náwó ẹ̀. God does not spend your money. Lákọ̀ọ́kọ́, ẹ má jẹ́ ká dá Ọlọ́run lẹ́bi pé kí ló dé tó ń ṣàánú tó dẹ̀ tún fi ìyà jẹyàn. Má lọ dẹ́ṣẹ̀ torí bó ṣe wù ló ń ṣọlá ẹ̀. Ṣùgbọ́n nínú ìrírí mi nílé ayé yìí, mo rí pé èèyàn ò lè wà láyé yìí kó má ní ìpèníjà. Kò séèyàn tó lè la ilé ayé ìjà àfi tó bá ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Tí wọ́n bá bínú ẹ níbi iṣẹ́, o lè máa tán rẹ, they love me, I'm a good worker. It's a lie. Ẹnìkan tó máa bínú ẹ. Wọ́n á bínú ẹ nínú ẹbí. Nílé ìwé, àlọ́ta. Ètò wa le jù ni pé tán fi máa ń mú yàn láyé ìsìn ni pé wọ́n pè ní spiritual warfare, ogun ẹ̀mí. So it's important for you to listen to this very well. That spiritual warfare is not won by being smart or by being strong. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe sọ ní Ecclesiastes chapter 9 verse 11. Ìwé oníwàásù. Padà mo sì rí lábẹ́ oòrùn pé eré ìje kìí ṣe ti ẹni tó yára. Bẹ́ẹ̀ ni ogun kìí ṣe ti alágbára. Nígbà tí oníwàásù tó ro gbogbo láyé, ó wá rò pé ẹni tó ń sáré ìje. Tó bá fẹ́ mọ̀ pé eré ìje kìí ṣe fún ẹni tó lè sáré, gbé mọ́tò láti Èkó toll gate kó ló lọ sí láti Ìbàdàn kó ló lọ sí Èkó. Mọ́tò ẹ jẹ́ ọ̀sàrà, ẹnìkan náà gbé mọ́tò ọ̀sàrà tiẹ̀ tàbí jẹ́gẹ́jẹ́gẹ́ mọ́tò ẹjọ́ bọ́ sọ́nà. Ó lè gbéra fún kọjá pé láàrin 30 minutes tó ti dé Mòwe. Nígbà tó bá fẹ́ mọ̀ pé eré ìje kìí ṣe ti ẹni tí ó mèrè sá, ó dọ̀pọ̀ àwa mú ẹ̀yìn méjèèjì síbẹ̀. Níbi tó wà yẹn lẹni tí ó ń gbé mọ́tò tó ń mì báyìí ló máa bá ẹ. Ààrẹ á bá rọ̀, wàá máa jànsẹ̀ mọ́lẹ̀. Ìwọ ti lo 1 hour tó ń dúró, òun ṣẹ̀ dé. Tọ́lọ́ máa wá fẹ́ kẹ́ ẹ kó lè mọ̀ pé òun lọ́lọ́run. Bó ṣe débẹ̀ lọ́nà máa free. Ibi tí wọ́n tò sí, ó dọ̀pọ̀ bẹ̀ ní clear. Sáìdì tiẹ̀ jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn á clear. Ó máa dé Julius Berger Òjòjú síwájú ẹ̀. Eré ìje kìí ṣe tẹ̀ tó mèrè sá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ogun ilé ayé yìí kò ṣe torí pé o gbọ́n. Mo fẹ́ fún yín ní ìtàn ẹnìkan kò tiẹ̀ mọ̀ kó lè kàn òun. Ṣùgbọ́n Ọlọ́run proof pé spiritual warfare is not by smartness, being swift or being strong. Ṣùgbọ́n ó rí gbogbo ológun ní Ísírẹ́lì lẹ̀, ó rí àwọn mìíràn kò rí mú wọn. Níbi tí Gideon ọmọ Joasi ti ń pakà, ó dẹ̀ ń ṣe ìfúntí.
that is their wine press. Ó wà níbi tó ti ń fi wheat ṣe ọtí. Ó ń bẹ̀rù pé ó ń dọ́ọ̀jì ṣe káwọn Mídíánì má bàa rí wọn. Láwọn tó ti lù tó ti fẹ́ lù pa Ọlọ́run wá sọ pé Olúwa pẹ̀lú ẹ̀ alágbára. Ọlọ́run wá sọ pé ó máa lò láti ọ̀dì ṣẹ́gun fún Ísírẹ́lì. Ṣé ẹ mọ̀ pé ó ti pè ní ọkùnrin alágbára? Ó ṣeé ṣe kó náà rúpa alágbára lòun. Now, ó wá kó èèyàn jọ. A rí i pé 32,000 people 32,000 ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún lọ́nà méjìléníọgbọ̀n ni wọ́n fẹ́ lọ jagun. Ogun tí 32,000 fẹ́ lọ jà, kí lọ́lọ́run sọ fún wọn? Ọlọ́run wá sọ fún pé wọ́n ti pọ̀ jù. Nígbà tán ní ẹni tí bá ń bẹ̀rù ó náwó 22,000 ló lẹ́rù ń bà wọ́n, ẹ rí i pé èèyàn le. Nínú 22,000 ó kù 10,000 tó wá kù 300. Àwọn 300 yẹn ni wọ́n jagun tí wọ́n ṣẹ́gun Mídíánì. Ṣé ẹ rí i pé it is not by smartness, it's not by might, it's not by strength, it's not by being swift, it's by the power of God. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, it goes specific. It tells you. Nígbà tí Ọlọ́run fẹ́ lo Gideon, ó ní ìwọ ló máa lọ ṣẹ́gun yẹn. Ó ṣẹ́gun yẹn àbí ó ṣẹ́? Ogun ẹ̀mí kì í ṣe tó lè fi jíjáfẹ́fẹ́ jà tàbí torí pé ó lágbára. Lónìí, ohun tó ja ogun fún Gídíónì, ẹ wo Gídíónì, ó ń pa ọkà, ó ń ṣe àràkà, ó ń sọtí ní kọ́nà kan, áńgẹ́lì Olúwa dẹ̀ yọ sí. Ta ló sọ pé áńgẹ́lì ò lè yọ sí ẹ láti jẹ́ kiri ẹ tẹ̀ lọ́wọ́? Ta ló sọ fún áńgẹ́lì pé áńgẹ́lì ò lè yọ sí ẹ kó lè ṣẹ́gun tó ń lé ẹ? Ẹ jẹ́ ká lọ sí Ephesians 6. Tí mo bá ń sọ yẹn, tí ò bá dé lójú tó ti ń sọ pé kí ni ṣe bí Old Testament ní. Let me tell you something that will beat you today. It is not the amount of I come against, I cast, I bind that will give you victory. That is just grammar. I cast now, I bind the òyìnbó ló kàn sọ. Tó bá rí ibi tó gun gidi wà, wà sá. Ìgbà yẹn wà tó mọ̀ pé kó sáré lọ bá Jésù. But tó bá fẹ́ kí ogun ṣẹ́, o láti wà strategic. Yẹn ni pé o gbọ́dọ̀ ní ètò. Kò ṣe tọgbọ́n inú ẹ o. Àkọ́kọ́, o gbọ́dọ̀ mọ̀ pé ìdènà máa ń wà, ìpèníjà wà, ìjà wà. O gbọ́dọ̀ gbà pé ìṣòro wà. Tó o bá ti kọ́kọ́ gbà pé oníṣòro o lè solve ìṣòro yẹn, o láti kọ́kọ́ mọ̀ pé you have a problem. Èkejì ni pé múra láti dojúkọ ìṣòro ẹ kọ́lọ̀ yọ ẹ nínú ẹ̀. Má tàn rẹ̀. Ọ̀pọ̀ máa ń tanra wọn. A ní ṣebí òun ò ní problem náà. Tó bá dẹ̀ ní problem, a ní má worry. A ní Ọlọ́run tó dá ẹnu bùbù, á ṣe tí ó jẹ bẹ́ẹ̀. Lánàá ẹ sáfẹ́fẹ́. Ọlọ́run tó dá ẹnu bùbù. Ìkẹta yìí ni pé rò ó kó o dẹ̀ máa wá ọ̀nà tí ó fi jẹrí gbogbo ìṣòro yìí. Kò ṣe pé o lè dáṣe o. Ṣùgbọ́n tó o bá rò ó, o lè ju ẹyí rẹ̀. Ó sì wà nínú level ẹ̀ tó rò pé òun ò ní problem náà. Ẹlòmíì ìṣòro ẹ̀ nìyàwó tó fẹ́. Ṣùgbọ́n kò gbà pé ṣòro òun nìyẹn o. Tí ẹ náà bá ti rí pé ó fẹ́ fura pé ṣòro ní àbàtẹ̀bàdí ẹ̀ yóò fún lóúnjẹ jẹ. Nítorí ẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ti rò pé tó bá lówó lọ́wọ́ yóò ní àlè, yóò níyàwó mi, kó má kù jẹ́ ó ní láárí. Ìpàǹpà rẹ̀ ó lóun pàjá. Ẹlòmíì ọkọ ẹ̀ ní problem tó ní. Sit down there, no woman should talk here. A tún lọ ní Bible. In the book of Corinthians, Paul ní kí àwọn obìnrin kó dákẹ́ nínú ìjọ tíyàwó àfi jẹrà nílé kò ní mọ nǹkan kan tó ń sọ ní ìjọ. Obìnrin ló dẹ̀ ń kọ́ àwọn ọmọ nínú ilé nígbà tí ó mọ nǹkan kí ló fẹ́ kọ́ mọ́. Ara àwọn níbi tó ti ń ríjọ míì tó ti jẹ́ pé obìnrin ti ń di pásítọ̀. Bí ó tẹ̀ di pásítọ̀ tí ò lè gun pẹpẹ Ọlọ́run tí ẹ̀ jẹ́ kó mọ̀rọ̀ Ọlọ́run. Kò kọ́kọ́ gbà pé ó yẹ kó wá solution sí. Ẹ̀kẹrin tó dàbí rẹ̀ ni pé wá ọ̀nà. Develop a road map that will lead you to victory. Wá ọ̀nà. Tí ẹnìkan bá sọ fún ẹ pé church tàbí bóun ṣe ń rìn ló jẹ́ kó ayé òun dáa, ìwọ náà copy ẹ̀. Wá gbà wípé gbogbo ọgbọ́n inú ẹ ó bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Proverbs 3:6 ní fi ìmọ̀ rẹ mọ Ọlọ́run, á dẹ̀ mú gbogbo èrò ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tá à ń sọ ìpátá, o lè jagun, o lè gòkè, o lè kúrú. Kò sí èyí tó lè dáṣe lẹ́yìn Ọlọ́run. That is why again, in a spiritual warfare,
You cannot win because you are swift, you are smart, or because you are strong. We can only win with God. In Ephesians 6, verse 10. Lákòótán ará mi, jẹ́ alágbára. Now, ṣé mo sọ fún ẹ pé not by spirit, jẹ́ kí agbára ẹ jẹ́ agbára ti ní Olúwa wá. Kò ṣe tí wọ́n ní. Ẹ gbé ìhámọ́ra, put on the whole armor of God. Kò sọ pé èṣù ni kò kọjú sí. Nǹkan tó máa ń dùn mí púpọ̀ pọ̀lọpọ̀ èèyàn ni wípé èṣù yẹn wọn rírí. Wọ́n dẹ̀ ti gbàgbé pé unless you are Jesus Christ, o lè sọ fún èṣù pé get away. Ó lágbára jù ẹ lọ. Nígbà tó ń dá ènìyàn, èṣù wà ń bẹ̀. Àwọn mùsùlùmí á mọ̀ pé wọ́n ní wọ́n fi iná dá èṣù, wọ́n fi erùpẹ̀ dá ìwọ. Ọlọ́run wá ní kí èṣù tẹríba fún ènìyàn, ó lóun lè tẹríba fún èèyàn. Wàhálà ta ní pẹ̀lú èṣù nìyẹn. Ó ní ṣe bí ṣojú òun ló ṣe dáa. Pé òun lè tẹríba fún. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ sí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ nìyẹn. At the end of the day, ó ní kí ẹ dojúkọ àrékérekè èṣù. Ta ló rẹ́ṣù rí kó náwó? Àfi tó bá kọjá ní èṣù àwẹ̀lé tán gbókùtà kan lẹ̀ tán léṣù ni. Ó tán. Lẹ́yìn mọ́ṣáláṣí Jímọ̀. Àrí wọn gbé lẹ̀ bẹ́ẹ̀, èṣù àwẹ̀lé nù. Yàtọ̀ sí yẹn kò sí ẹni tó lọ pé èṣù physically. Image kan ló máa rí. So, ṣùgbọ́n àrékérekè èṣù. Ẹni tó ń bá gbélé jẹ́ olóní àrékérekè èṣù yẹn lọ́wọ́. You are not fighting blood and flesh. You are fighting the principalities, the powerful rulers of darkness. Mo ti sọ fún ẹ pé o lè dá ogun yẹn jà. You cannot. Ṣùgbọ́n mo fẹ́ kó yí ẹ pé bó o ti lè dá jà ni ẹnìkan wà tó lè bẹ̀ jagun yẹn. Ẹ gbé ìhámọ́ra Ọlọ́run. Nígbà tí ẹ bá ti ṣe ohun tán kí ẹ sì dúró. Ohun tí o ní láti lè ṣẹ́gun ogun ẹ̀mí ni pé kó gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀. Rìn pẹ̀lú Ọlọ́run. Má jẹ́ kẹ́nìkan tàn ẹ́ jẹ. Ogun ayé ẹ máa ṣẹ́. Ṣùgbọ́n wo pàápàá oníṣẹ́ ṣe kó lè ṣe. I believe you've been greatly blessed through today's message. And I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our Glorious Day service. We are located off Ibadan-Oyo Expressway. I would like to see you around and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.